Káàbọ̀ sí Python Friday wa. Ẹ jẹ́ ká tẹ̀síwájú níbi tá a dánu dúró sí ní last week. Tẹ́ ẹ bá gbàgbé, a lọ gbé file kan wọlé, a sọ pé òun la fi ṣiṣẹ́. Ó ní column, a fi column kan kún un, a lọ fi calculate BMI. Ká wá sọ pé a wá fẹ́ ṣe chart lé lórí nǹkan tá a fẹ́ ṣe lénìí nìyẹn. Ká sọ pé èmi fẹ́ kí gbogbo NIN àwọn èèyàn yẹn versus BMI wọn, mo fẹ́ ṣe ní line chart. Báwo la ṣe máa ṣe iṣẹ́ tá a fẹ́ ṣe lénìí nìyẹn. Kí n tó lọ bẹ̀rẹ̀ iṣẹ́ gangan, mo gbọ́dọ̀ kọ́kọ́ lọ kó àwọn èlò tí mo fẹ́ lò. So èlò tí mo fẹ́ lò wà ní library yìí. Library tí mo fẹ́ lò lélẹ̀. Tá bá gbàgbé, a sọ pé a máa ń fi àwọn library ṣiṣẹ́ pé ó yá gbogbo èròjà tó ti wà nínú ẹ̀ mo fẹ́ lò. Ìkan lára àwọn tá máa fi ń ṣe chart òun ni matplotlib. A ní mi náà Seaborn, ṣùgbọ́n jẹ́ ká fi eléyìí ṣiṣẹ́ lénìí. Tí n bá ti ṣe báyìí nísìnyí, mo lè máa lo PLT, ìyẹn ni bí àpèjá ẹ̀, alias tá máa lò fún. Ṣùgbọ́n ẹ jẹ́ á kàn mọ̀ bẹ́ẹ̀ yẹn lénìí. Mo ti kọ́. Kí wá ni nǹkan tí mo fẹ́ ṣe? Mo fẹ́ kó jẹ́ kí ni NIN versus BMI. Èmi máa ń fẹ́ kí n sọ bí mo ṣe fẹ́ kí chart mi tóbi. Tí n bá fẹ́ sọ yẹn, màá lọ sọ pé ó yá o plt.figure. Tí n bá gbé yẹn jáde, màá ní fig size. Ó yá báwo ni mo ṣe fẹ́ kó tóbi o. Màá ní breadth ẹ̀ versus bó ṣe máa fẹ̀ sí àti bó ṣe máa ga sí. Ká sọ pé mo ní kó jẹ́ 15/8. Bí mo ṣe fẹ́ kó tóbi nìyẹn. Mo ti sọ yẹn bẹ́ẹ̀ yẹn. Ìyẹn bó ṣe fẹ́ tóbi nìyẹn. Nǹkan kejì tí mo fẹ́ kọ́ sí gangan òun ló fẹ́ draw chart yẹn. Tí n bá sọ pé plt.plot, ìyẹn pé mo fẹ́ kó jẹ́ line chart nìyẹn o. Tí n bá fẹ́ kó jẹ́ scatter, mo lè lo plt.scatter, ṣùgbọ́n jẹ́ ká rọra ṣe line chart lénìí. plt.plot, kí ni mo fẹ́ kó plot? Ẹ má gbàgbé pé practice_df ní data frame wa. Then kí lorúkọ column tí mo fẹ́ ṣe? NIN, comma, versus èwo? Practice_df fún èwo? BMI. Báwo mo ṣe mọ àwọn orúkọ ẹ̀? Ẹ má gbàgbé practice_df ní data frame wa, NIN ní column name, BMI ní column name ìkejì. So mo ti kọ́ báyìí. Ṣé ẹ rí nǹkan tí mo rọra kọ lásán yìí? Line yìí mo ti fi ṣe chart o. Ẹ jẹ́ ká wo ohun tó máa ṣe fún wa ná. Tá bá fẹ́ rí nǹkan tá ti plot, a máa ní plt.show. Ẹ jẹ́ kí n ṣe báyìí. Ṣé ẹ ti rí nǹkan tí mo kọ o? Kò ju báyìí lọ. Ẹ jẹ́ kí n run ẹ̀. Ó ń sọ pé error wà níbí báyìí nísìnyí. Kí ni mo kọ tó wrong níbí báyìí? Fig size. Ẹ wò ó, mi ò fi equal to sí ni o. Ó tún sọ pé practice. Kí ló dé? Kí ló ṣe ẹ́? Ẹ rí bó ṣe ń gbé àwọn error yẹn jáde, a máa lè fi mọ nǹkan tó ń ṣẹlẹ̀ náà ni o. Ṣé ẹ ti rí chart mi nísìnyí? Torí mo sọ pé mi fẹ́ kó tóbi ni. Ṣé ẹ rí pé ó ti plot? Ṣùgbọ́n chart yìí kò sọ fún wa, kò fún label, kò fún wọn ní nǹkan tó ń jẹ́ x-axis, kò fún wa ní nǹkan tó ń jẹ́ y-axis. Ìyẹn ni mo fẹ́ ṣe nísìnyí. Ṣùgbọ́n line yìí gangan ni iṣẹ́ ibẹ̀. Tí n bá fẹ́ fún ní pé ó yá title, ìgbà yẹn ni mo lè wá lọ sọ pé plt.title. Ṣé ẹ rí? Kí ni kó fi ṣe title fún mi? So NIN versus BMI. Nǹkan tá a bá fi sínú inú quote yìí, òun ló máa bá wa kọ as title. Mo wá fẹ́ sọ pé plt.xlabel. Ìyẹn ni pé kí ni kó jẹ́ label fún x-axis. Èmi sọ pé NIN. Ẹ jẹ́ ká ṣe ti kejì náà. .ylabel. Ìyẹn náà mo fẹ́ kó jẹ́ BMI àbí? Ṣé ẹ rí pé mo ti fún un lórúkọ bẹ́ẹ̀ yẹn? Ẹ jẹ́ ká tún run. Ká wá lọ wò ó nísìnyí. Ẹ jẹ́ ká wò ó nísìnyí. Ṣé ẹ rí okay yìí ó ti fún wa ní title. Ó ti bá wa kọ BMI síbí, ó kọ NIN síbí. Ṣé ẹ rí pé iṣẹ́ yìí ti ń lọ dáadáa báyìí? Ká tún wá sọ pé àwọn igun data point yẹn gangan, mo fẹ́ kó gbé nǹkan kan tó fi máa yàtọ̀ síbẹ̀, kó kàn tiẹ̀ fi jẹ́ kí chart tó sì ṣe é dùn wò. Ìyẹn là ń pè ní marker. Mo lè lọ fi marker síbẹ̀ nísìnyí. Tí n bá sọ pé comma, kí n wá kọ pé marker ni o, kò ṣe market. Tí n bá sọ pé marker equals nǹkan tí n bá fi síbẹ̀ yẹn ló máa fi bá mi ṣe o. Ẹ jẹ́ kí n rọra fi O kékeré síbẹ̀ yẹn sì pé bá mi fi O ṣe marker yẹn. Ẹ jẹ́ kí n tún run nísìnyí. Ká wo nǹkan tó máa ṣe nínú chart wa o. Ẹ wo chart wa nísìnyí. Ṣé ẹ ti rí pé ó ti ṣe bí O yẹn sí àwọn igun àwọn data point yẹn láti fi hàn mí pé àwọn ibẹ̀ yẹn ni àwọn point yẹn o. Tó fi wálẹ̀ sí bí báyìí ni line yìí, ṣùgbọ́n bí báyìí ni data point ẹ̀. Nǹkan kan ṣo mo tún máa tún ṣe sí.
ká wá sọ pé average tá ti ṣe ń bí báyìí o, mo fẹ́ kó fàlà average yẹn sínú chart mi kó lè sọ fún mi pé ìlà yìí o, ibi báyìí ni average BMI gbogbo àwọn èèyàn wa o. Line kan péré náà ló máa tún ṣiṣẹ́ yẹn. Ẹ jẹ́ kí n wálẹ̀ níbí báyìí láàrin méjì, line kan ló máa ṣe. Tí n bá sọ pé plt.axh line kí n wá open bracket kí n sọ pé y equals kí lorúkọ nǹkan tí mo fẹ́ fi ṣe average yẹn, average underscore BMI. Ẹ má gbàgbé pé Python ó níjọ̀gbọ̀n pẹ̀lú case, ó wà case sensitive. So mo sọ pé average underscore BMI ni kó fi ṣe ìlà yẹn, comma. Mo lè sọ fún color tí mo fẹ́, pàápàá mo lè sọ fún color tí mo fẹ́. Tí n bá fi arrow sínsìn, bá mi ṣe ní color red bẹ́ẹ̀ yẹn. Màá tún wá ṣe comma, bóyá line style, irú line style wo ni mo fẹ́ kó fi ṣe. Tí n bá sọ pé kó ṣe dash dash, á bá mi ṣe ní dash dash. Ṣé rí? Tí n bá fẹ́ kó kàn jẹ́ straight line bẹ́ẹ̀ mo lè fi sí. Nǹkan tí mo kọ yìí ni pé mo fẹ́ kó fàlà average yẹn kó fi fàlà sínú chart mi kí n lè mọ̀ pé okay o, ibi báyìí ni average gbogbo àwọn èèyàn tí wọ́n wà nínú data. Ẹ jẹ́ ká run ẹ̀, ká lọ wo ohun tó máa gbé jáde nínú chart yẹn sìn. Ẹ wo chart wa nsìn, ẹ wo gbẹ̀yìn chart wa. Ṣé rí? Iṣẹ́ tá ṣe lénìí nìyẹn o. Tó bá tún dọ̀sẹ̀ tó ń bọ̀.